وسك نهاتها التراب خفوته وسكانها تحت التراب خفوته مبلغ أمي تجفر أوسلا أغاتيوا النبي محمد صلى الله عليه وسلم داكو بامي ينقول نيمتا صلى الله عليه وسلم نعم صلى الله عليه وسلم أوكاكا أيا جامع الدنيا لغير بلاغتي أجو جوغو تا وانيبي كابيس يلوفا وانيبي كابيس يلوفا كابيس يدوما لوموبا نعم أوا دوما لوموبا لوموبا أو بابو دليغي أوا لوري جوكو إجيماري وان بزاني باي أيا جامع الدنيا أوا دوما لوموبا أوا دوما لوموبا أوا رولين أوس wọ́n wà lórí ìtòkó yìí bí táa bá ti rí wa ti rẹ́jì ọlọ́fà bẹ́ẹ̀. lége irin bàlàdà tiẹ́. ẹ̀sùn pé kábíyèsí ni. nígbà tọ́jú máa ń rán. ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. dùnìyà wà tẹ̀tẹ̀ mọ́ tú. bàbá rs prince rs kókó ọlá ẹ wà níbí. wọ́n bẹ níbí. ẹ̀sùn bọ́ lọ́n tó bi. ayé jẹ́. Ligeri balagati, mofi kibo gumalo moba. Limao tajimao dunia, because ijoko I yawu arayi lovolo. Wa anta tamutu, baba baba de boti se tule. Allah, kame yogo kodi ko pari ayeda da. Ami alomi ikun epesi ni o pa ori gbogbo to rire dada e ni sinu aye re lima tajima duniya wa anta tamutu nigba tan so jori baba ni mo ti le lagorun e se dada lo ni fi gba tan kalomi o kuro mo ogun odun lo ye allah tore mi re to gun ori bu ni se waju olorun allahu akbar iya Waligami wali ana. Anybody you want to be a lover to yourself? Saribo, tatadiha, paribo, zawaluha. Obekan soro, konesi ni jima kima tujura. Hiya daru daru lihammi. Moki ya na moki ya na mahamma. Waligami wali ana. Kabi si ya nafa. Kabi si ya tori oro iya odiwaju olofa emi ni baba ran si olofa mo si jise allah obo oniru to wa ku ni eko ninu oba te reti lagbaye ti wa mi olofa wa mi olomo yo olofa seyin amen obo oniru to salaisi salaisi won se fidau ti won na eda ko ni ti si ma duro de lode ko ye ko tera re bolofo ba lo ofa na o si nbe nu allah oda iwo ba dile mu emi nlo olodun ja lolofa layo amen iya daru daru lihammi wali gammi wali ana mo fọlọ ki ka bi si olofa sari a tatadhiha ngbo se ko merin ni ya o kelerin karibo zawaluha sari a تقضيها قريب زوالها ولما ترجمة عيبالودي لا أنت بابا تورا تلا شفوا بابا قد بني إمام تابا تنت مسلا سيبا مفكو يالي مفكو ما قدرو يهو مفكو وكيرو سيلاني الله لا أنت مجي سيفوا كويتا نبالكا جيما لا أري بوانت مسلا سيبا إلي ونمكولو tori kini ẹ̀wọ̀n alágbàlagbà ni wọ́n máa ti ń ṣẹlẹ̀ láyé allah tí n bá dé pọ́láṣí ọlọ́fà àánú kọ̀ wá kiri báyìí nígbà bá tẹ̀ ń wò níjọ́ jìmọ̀ jìmọ̀. mayaa sí ìrora
Allah, Fatilobo, Fadlul Ummi, Olaya,
Ala tulubu siwa. Oje ma mo lele ya. So la ya da ko ni. Inna hala wa falaha. Aso ko to nje aso la ya wa me. Ala tulubu siwa. Inna hala wa falaha. Ayo bidani na. Na. Eh dami no. Aso la tu la to lo si. Te lo ka kiri. Tell us that to bother a fin. Allah, Allah is allowed to supercarry yet. Tea buried at Baba, one of the continuing to bother and a year old dog. But you Everybody, you man,
Sorry, I'm a fellow again.
gbogbo ajodun ti ba se laye won ada so re to ba so pe date won awo so wa le oba sorry won wa so oro kan fun mi o si sun ekun ni jeta amma an to ko wa ju bayi e ba ni mo so fun lo pe won ti yawo mi to oro lo se pe a jo ma so pe e ti ba po ku mo mi lo ki lo sada gba to wa ku olohun wa mu wa ti jojo ti ma to de ku onu mi adua re gba temi na ti gba mo ni Family took up. So, what I got, the kitchen of Buddha, it on a casting. I got a little bit of money. I'm not going to do it. Allah. And to money, all you see that. What you have your own, who's at you? That's it. I'm not going to do it. I'm not going to let it on a pool. You got your beauty, but you're not going to do it. Ti ro kuru a Ayo kula ja kara tu fo yo po mo renu Mayasir wa asra Ere ba yo ba no be ni sofo Subhana suruha Ona bi ga te nse interview ni ne wa e ke tu wa daga o wa ni to emi o je bayi o amo to ba wa ya o le kan wa mo ni ko ni kan ba mi le kan Eyin temi mi lo wa ko ni kan abi Dapada, the Pelosan, Tabana to Saga, but I don't want to tell him. One turn on Camino. Don't have been on all money. Or any two for now to have been saying, we want you. On what Penasa Yak is right by now. Or a Buruku, have a party affair, Kato Dale, King Samafua, Dale, and Eto Koi. And what you're running, say, the Omo Yelimina only coming, because it's a dami. Ah, only good in Toro. Everybody, you know, this is what I'm going to do. Someone, let me get that. What you saw, you know, for a similar moment. You need to go, let me tell you. My ass, Jama, eh, Billy, you could be. Why, I got flat to kill you, Jafonofora. Jama, the king in Jafonofora. Hold on, call the people they care to me. Come on, my boy. O wa ronu ki won kan lo lu aye o lu aye e ori re pe nu ikana to na re sai ja mara lo ba pe is going to continue demi joni lo ba pe baba mi o to toto ah wo ni emu kokoro wa ki wa ah to ko leyin wa bi ah a se ma wa moto mo lo ni re temi nu ti o ba ti da fun eleyin mi ki gba pe temi na nu allah Ugo nbe ko da fa aburo re ori bulo nbe ka. Allah. Wo nkan lo fe yin ba ka ko se ni o tun lo mo ni ran yin o sori re nu. Jama ni na. Naam. Sa fe ya bo nu bora. Eni be ni. Da da to ba sele si eja tun ro se lomi. Allahu Akbar. Mun lo bi ara ajo se nkan ba ri owo nkan na yo wa wale. Boda. E fun mi la buro mi kan tele mi ka lo. Ona ka lo. Tuwa toro won ni Hausa. Ọdẹ fún mi lẹ́nìkan mo fọdún fọ́ra ni ọ̀pọ̀lọpọ̀ tó mú yẹn dé kàdúnẹ́ kò lówó lọ́mọ̀ àwọn tó mú lọ ní fún lóúnjẹ lónìí. Wọ́n wáyé látàbí jẹ́ wọ́n kó yẹn lọ ó wá dá afẹ́yìn lónìí ẹ̀ sí apákó dá afẹ́ lómi tí wọ́n ti fi apá lura òsì yóò pààyàn. Ọmọ eléke mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ tó mo fẹ́ sọ ẹ̀ ìran Hausa àwọn ikú òní kò kí wọn tó sí Mereke. Oh, I'm a cool awansi. I'm a cool awansi. Toba ku ni ko tire ya bade. Ato fa to bisiko. E to mu malu wa. E to bena wa. E to ba ku rai si wa. Lebi fi pa Hausa lojo ade. Ti o ba lo ni ko de ko kon mo ran ti elomi mo na fi sofo. Allah. Wa aribahuha khusran. Wo wo be ke so ran ni mi ni. Wa naqsa kamaluha. Hausa la bi nsi baba. Hausa. Hausa fe ra fa ti ti mo ni bi re re. Sa ti sa Hausa ji. Baba or yo ba to kola. Yo ma se bo. Awon se bo. Mani je bo. Fa ya taliba dunya bani atajahidan.
Obeto konu. Ala ilubu siwaha. Jama ma jafo nu fora. O jafo nu fora. E ti jana si lowo yi. Jana si lowo yi. Omo ni adakerin ni. Be ni. Adakerin ni o. Baba re eleke, omo re ira kana ni. Omo ni. Ya ladisi. Omo, o ni juwe ni. Sharifuddin, omo ni olo galo. Jama ba chaje kana ni. Se me ko ni ni. Amo ba ti safo nu fora. Bo ni ran yin o si ni respect ni. Odo na gbaja lo mo wa gbe to iyan o ti tu emi Allah eyin wa nbe saye re eyan galabe eyin to ba ti jabo kan ga lo lo Allah Allah si ba sa de ko ni mi awo Allah si mo to ma sa nu awo ka ru no da do fun ba ti se ba be nge o tu bi gbe ra pa lo ti ti asi lo lo e tu to na to se fo se fo pada o da pada Se kayoku o le ma mi kan. O bi ni kan le da o firi lo ni bi o. Awon ko ni o le ka ko. Wa si bi eni yawo kaluku wa ro bi ewe ti san na si. Ala tilubu siwa. Baba rojo. Inna la fala. Baro to se ma todu ni bi o biiru. Se mo le wi loku. Alekere ni kini alekere turu de amal eh o ti mo yan lati bo te ke yan ma le to jura ti o kapa ti o kapa kalu gbo lo mo tun kapa to ba se ba te fo ni je ko sun je ko sun bi ta tin gbodo yan mo te ti si be meti o ba je ba o o ma be ta ti su bo yan ji ko ni ko ji su ko ni o le ni e amen baba ye le ke Asi ara je on te fi gbadun ni ki o mo won ara won. Mo ara won. O ma si o mo ara won mo. A lo siku e lo tun wu. E lo tun wu. Tori pe be je yen, e wa ya lo si di malu, e n ko igbe re je. Malu be ti o ti kan le fresh igbe. Yo ya si olenu. Yo ma ya si lenu. Ti e ma ba o. Allahu. E n bere ko sun, e wa n ko bi aja. Ko bi aja. Ara jo mo wa ara won. E ti ba je fun ateba, yo je yo sun ni. Ko fe be ti ndiye. Mo si lalafia ni se bayi e mo lo ti masilasi kokan. Ogun ogun are ni won tojo. Te ba le national mosque la ku tani si. Awon afa ten se ipate si ko kun be. Bo ati kun ati so. Ogun kini e je ruru ko to ko si. Tala patenje lo ko ki ni si. Won ko gbe si be. Ki lo fa ati wa arun funra wa ara to won ko ba ta le won rin loko asi atele se la re ko si ba se be se gun le asi ne bi la la bia yoro ba gun ti lo ni ori ikude lati 50 o ti mo ti o pa o la re o ti wa dara to ti lo so pe mo po o fi o se se lo jade Tẹ́lẹ̀ láti bọ̀ tẹ́ ẹ má ronú kọjá tó wà lọ́wọ́ yín. Tó ti gbé búrẹ́dì lọ ti bomi, máa ti bọ̀mí bá jẹ́ kọ́ sùn. Dá ṣúgà sí ṣúgà níyọ̀. Ẹ̀yin obìnrin ló wà yí aláyé lágbájá lè góòlù bóyá ara ní ń tà. Tọ́ ọ bá lè ká ọ sòfò bíi tiẹ̀. Ẹ sì má lọ wo lé nílé lẹ́yìn ìlú tó kọ tó kún lọ́dà bóyá orí gbúdí ní sunú rẹ. Dédé mi tọ́lá nǹkan fún irú màá padà. Tẹ bá ti gbà dáadáa, à ń tọ́wọ́ máa ní kudu ní ẹsẹ̀ wa. Àwọn ọmọ gbádùn bí ọba yé ni. Ìparí àdìjàn. Gbogbo ẹ̀dá tí bá ń gbáyé àyùmọ̀ kan. Bàbá kò ní láti bọ̀ tán. Èyí láti bọ̀ tán. Ẹni bíi kíni. Bíi kíni. Ẹ dá mi ló. Bíi kíni. Ọ̀ ń sin ọ̀kadà, ọ̀ tún wá ń mutí. Ọ̀ tún mutí. Ṣé bá fún ọ̀kadà tọ́ ọmọ kó di dọ́kítọ̀ ni? Kó wá yọ kù nínú òfò. Pírítà ti dájú ọtí lọ bí ọ̀kadà pẹ̀lú òtútù àyà. Òtútù àyà. Wọ́n lọ tún wá ń yan àlè. Wọ́n yan àlè. Wọ́n tún wọn òkèrè bábà rẹ̀ wọ́n tún ní jèrè wọn mọ́. Allah. Àsálà ìmọ̀kan ni ọ́. Wọ́n tọ́ ṣiṣẹ́ tọ́ mo gbọ́dọ̀ jogún. Ìwọ̀ lọ wá gbóbi sẹ́yìn ọ̀kadà láì ní sanwó lọ́tọ́jú ọmọ rẹ̀. Lọ tọ́jú ẹ̀ a ní ìyẹn lẹ́wà.
Inna la wa falaha. Ah, you damn no money. Ah, are you ready now? Ah. I'm not pushing them, I can't be kidding. Beginning. So, come back by your calling, I found coke, because all the very much in a lot. As a so called by yourself, what they way? Oh, my, the one part, the cocky that you put. Oh, my, the new part, the no quad, hello. I meant to lie. When you want to land back, I want to land back in jail. So, what type of fair noon, it come out or you put in room. Jahalu. I want you to call any job and every professor. Eh, Damilo, another doctor. What you want to do? Except I say, you go, Baba, or Korokoto, or Bangba, or when you want to do another, I want to go to a woman. Baba, why, eh? What is our school? And you want Dako, or Uncle, and Yingba, eh, Toma, all called the chief people, but yes, or Tar and you look. So, all will do a lane. Can I do a bit on you? Baba lo pe agbade bo se be ko be ni mo ti fowo se lojo aro la omo ta jokoti omo ta jokoti e te to ma lai makan ni aro kutukutu yo ti bi se no big guru ko la la obi odidi obi ni ma je be ni manja alusiye ye biki biki ni ma je obi yo to wa fi odi pamasi eke correct yo ma fi awon wa yin ka lori yo ma fi awon wa ka to ba lo to ba bo a rowo jeun to ba ya ko ni ka mo le ni mo ja Allah omo ta pele ma jeun omo ofo ni o ya kan ofo ni o ya kan e jo mo yin o ka o se le ni o de ni e jo won o ko se e jo won o keru e da lo ko wo omo to be se freedom te ma so te wa njo yi pa dugo ti o ni rin se yo do kokan ni owo aso o ma lu e fi e fun lo irin se yo pada se to da lára ìmọ̀ kan ni kẹ́yìn tádí kàkẹ́lẹ́ fẹ́ sí ìyàwó tó fẹ́ jú ìyàwó àtọ́kọ ò níṣẹ́ ẹ ti gbàwé ìmọ̀ ìlú márùn ẹ tó lọ inú hall àkọ́bí wọ́n sàn nù gbèsè òní jù bá lọ lónìí bóò lọ bí jèrè. Bàyá tó